mo ti ra ounje kan mo wa pada bo lona ojo mo to ko bayi wa nbo abi tu abi tu abi tu o kan gba yin ni gboga o gba mi moto yan ja ounje gba lowo ni ye mo to ja ounje gba lowo yin mo mo to beje tu ba fun bo se.